ọmọ Àfọ̀njá ṣá ni wọ́n o ọmọ Àfọ̀njá ṣá ni wọ́n o ọmọ Làbákẹ́ tí ń ṣọjọ́ ìbí o Àfọ̀njá ṣá ni wọ́n. Àfọ̀njá náà dà, Àfọ̀njá náà rèé òun náà dà o Àfọ̀njá náà rèé ọlọ́jọ́ ìbí náà dà ọmọ Làbákẹ́ náà rèé. Àríọ̀lá náà dà o Àfọ̀njá náà rèé. Àyà Adéwálé náà dà, àyà Adéwálé náà rèé ọlọ́jọ́ ìbí náà dà o ọlọ́jọ́ ìbí náà rèé. Ọmọ Làbákẹ́ ó mọ̀mọ́ kú ọdún o, ó kú ọdún ó sì kú àṣeyẹ. Àṣeyí tá mọ́dún ọdún ayọ̀ ló sì mọ̀ ṣe. Orógbó ló ní o mọ̀ gbó, òbí ní bí kú dànù lórí rẹ̀. Ọdọọdún ní sápẹ́rúwé, ọdọọdún lẹ́wà ń wà o. Tó bá wá di láàmọ́dún o, bó bá wá di láàmọ́dún kárí ọ nínú owó. Ọláàtà ẹ̀kú tí wàá ṣe balẹ̀ ọ̀rọ̀ gan. Ọkọ rẹ ló rán mi wá o, ìfẹ́ rẹ ló pè mí sórí àgọ́ lẹ́ni ọlá akéwì yóò. Òní ní ìsọjọ́ bí aya mi kórìjọ pẹ́ láyé. Olóhùn ti mú ojú ro òkun ó ti mú ojú rọ̀ṣà, ó fojú kalagba lúgbò mi. Òun ò mọ̀mọ́ rẹ níbí rẹ ìfẹ́ òun. Ó pẹ́ bí epo ní sẹlẹ́kù, bí odò ní sòmùwẹ̀. Bí kóun ti máa rọ́ lólùfẹ́ òun ní mọ́ sí òun lọ́jọ́ gbogbo. Orí ò wá jẹ́ ẹ pẹ́ o, kẹ́ ẹ pẹ́ fúnra yín tágbàlagbà. Gángan ìfẹ́ rẹ tún ní bọ́ délé àwọn bàbá tó bí ọlọ́mọ Àfọ̀njá nílé o. Èrò tí bá rè bẹ́ẹ̀ kó má sáfara. Ìlọrin Àfọ̀njá ẹnu dùn juyọ̀ tí ń jẹ́ mọ́rílé wá. Ìlọrin bó ti tóbi tó wọn ò léegun, èsìn léegun lẹ́hàn bàbá ẹ̀yìn. Sàró lọ́tún ọmọ Ọ̀yọ́ ló sì ní. Akéwù gbẹ́rù nìyí o, ọmọ àṣàdúrà àgbọ̀rẹ́ ọmọ àṣàlùwà ládéwákà tí mo pẹ́ mọ̀ bọ̀ lọ́dọ̀ mi. Ìlọ́dí làwọn bàbá ẹ̀yìn. Ìṣọ̀lá òpó ẹ̀mí àlọ́ba ti Ìlọrin tèmi jẹ́. Eégún kó o búra bó o bá rẹ́nu gbó, pàká kó o búra bó o bá rè gbalẹ̀. Ṣẹ́yìn o mọ̀ pé mọ́rílé wá kó o búra bó o bá ra ààfin ọba. Àìrò pólọ́yà dùn ọmọ èjìyàn tẹ̀. Gbogbo ọmọ Àfọ̀njá tí bá ń bẹ níbẹ̀ kó mọ̀ ń gbọ́ o. Ẹ̀rí ìfẹ́ àfẹ́rànjù tí bàbá yín fẹ́ràn Kùránì ló fi jogún àṣírí bíbò tẹ̀yìn Ìlọrin lónìí. Ẹ̀rí ìlú tó jìnnà síná tó súnmọ́ àlùjọ́nà ni. Òpó kọ̀rọ̀bí tí èyí ti ń bẹ lálédè Ọ̀yún. Òpó kọ̀rọ̀bí lálálálù lájà sí. Òpó kájàkárọ̀ Ọ̀yọ́ abílédè súkáwẹ̀ ní ọba lọ́ba jura wọn lọ. Ẹ̀yin lọ́mọ òpó ò gbọ́ràn, wọ́n ní akọjú ẹ̀ síná, iná ò gbọ́ràn. Wọ́n ní akọjú ẹ̀ sómi Làbákẹ́ o, omi ò gbọ́ràn. Wọ́n ní àfipọ̀ ọtí tó burú ńlé bàbá yín o, ọtí tó burú ò gbọ́ràn. Bàbá yín ní àfọ̀mọ́ tó lè mu, ọmọ wo ló lè tó gbọ́ràn lóde Ọ̀yọ́ lé. Àfọ̀njá ò gbọ́ràn, rí Àfọ̀njá ò gbọ́ràn. Wọ́n ní akọjú ọmọ mọ́rílé wá sógun, gbẹ̀bọ́gun náà la Àfọ̀njá lọ tí ò padà dé mọ́ lé tẹ̀lú Ìlọrin dó. Ìlọrin fi ń jàfọ̀njá ẹnu dùn juyọ̀ tí ń jẹ́ mọ́rílé wá. Rí kò sí bá ṣe nílé bàbá tá ní nílé yeye Ìbàdàn nílé o. Ṣé ní mọ́rin ìsóńbẹ̀ ni. Ìbàdàn nílé Olúyọ̀lé o, ilé ọmọ ajóròsùn, ọmọ ajẹ ìgbìyàn fìkarahun fọ́ríhun. Nílé Olúyọ̀lé o. Ìbàdàn kì í bá ní sọ̀rẹ́ àìmúni lọ sójú ogun. A kì í wá kámọ́ lárùn nǹkan lára ìjà gbóró lárùn Ìbàdàn. Arólú nìyẹn ọmọ arégún símọ́délé ọkọ. Ìbàdàn ẹ̀mẹ́sì ọ̀rọ̀ ẹ̀ẹ́gọ́. Ogun ò jàjàjàrí kókó Ìbàdàn lẹ́rù bàbá yín lọ lórí ogun. Yanbi ńlólú nìyẹn ọmọ Olúaró. Ìbàdàn ló mọ̀ ò mọ̀ láyé pọ̀ máa gbọ́ sásá ogun má máa sá. Máa gbọ́ yàyà ogun má máa yàná porí kí àwọn bàbá tó bẹ́yìn lọ́mọ. Ẹ̀rí àgbò dúdú ni wọ́n fi ń fàṣà bá àrí nílé yín, ewúrẹ́ dúdú ni bàbá yín fi ń bológun. Ìlú òjò àròkọ fẹ́yẹjẹ abádìyẹ sáàbà lórí ẹ̀yìn. Ìlú Balógun o, ìlú Báṣọ̀run àgbàlagbà òye o. Ìlú Ògúnmọ́lá àdògbòjò kẹ̀rìírí lójú ogun òwò kẹ̀ǹbẹ̀rẹ̀ bí ìjà. Ẹ̀rí àgbàlá Ògúnmọ́lá jojúde bàbá ẹlòmíì lọ.
ọmọ òkè kan tí ń bẹ nípẹ̀kun òkun. Àjọkẹ́ Adé o, ọmọ Làbákẹ́ ni mò ń pè lọ́wọ́lọ́wọ́. Àsọdúnmọ́dún àwa àsọdúnmọ́dún o. Àrínọlá àsosùmọ́sù àwa àsosùmọ́sù o. Bọ́dún bá ti dé pèrègùn àmáwọ̀ tutù wálé ayé. Ayé ò wá níjàlè wọ́n pè wọ́n ní ìgbà rẹ tí wọ́n ń dùn yí Ọlọ́run ò níjọ́ parẹ́ máyé. Àrídùnnú rẹ̀ ò wá ní dìbàjẹ́ láyé, kò wá sí bó o ṣe lè pẹ́ńlẹ́ ayé tó. Ọmọ Làbákẹ́ ò, ọmọ ọmọ ní tọ́nà wo sàárè ọmọ. Bọ́n wá ń pò lórí rẹ̀ ọmọ jẹ́ jọ́ àjùmọ̀jò, kò ní díjọ́ wọ ní nǹkan lójú àgbo ọmọ ọbẹ̀ ẹran ọbẹ̀ níbẹ̀ su, àtẹ̀pẹ́lẹ́sẹ̀ ń tẹ̀ nà. Ọ̀rọ̀ kógbà ń ṣìnkún ẹ̀ mọ̀mọ́nà gbogbo ọba fọwọ́ rẹ̀ ṣe kà yí dànù láṣẹ Elédùmarè o. Tọ́ba wọn ní ìta ní nkọrin ewì látẹ̀ ẹ̀ẹ̀kan pẹ́ẹ́nà láàkèwì lèmi jẹ́ ọmọ wọn lóró òkè ọmọ àṣà.